Ẹ káàbọ̀ sórí YouTube channel mi o. Orúkọ mi ni Ọmọládé Ìbíkúnlé. Inú mi dẹ̀ dùn gan láti rí yín lénìí. Lórí abala YouTube wa tòní, màá fi bí mo ṣe achieve hairstyle tó wà ní intro mi. Màá fi hàn yín bí mo ṣe ṣe. So ẹ máa kọ́kọ́ comb irun yín, ìyẹn náà ń pè ní detangling. Ẹ máa comb irun yín dáadáa. Tí ẹ bá ti comb ẹ̀ tán, ẹ wá mú irun yẹn, ẹ wá dà sí méjì láti etí kìíní títí dé etí kejì. So èyí tó wà lẹ́yìn yẹn, ẹ máa fi sínú rubber band so that kò ní disturb yín tí ẹ bá fẹ́ ṣe ti iwájú yẹn. Ṣé ti rí mo ṣe ń ṣe báyìí? So ibi tí iwájú yẹn, ẹ wá mú, ẹ là sí mẹ́ta. One half one side àti the other half ní the other side. Ẹ máa tó rí ń sìn. Ẹ ṣáà máa wò, ó máa tó yẹn yín sìn. Ẹ ṣe máa dá sí mẹ́ta lélẹ́yìí. So èyí tí ó wà láàrin yẹn máa fi sínú rubber band so that kò ní disturb hairstyle tá fẹ́ ṣe. Tí bá ti ṣe tán, section kan ẹ tún wá mú, ẹ dà sí méjì again. Tí bá ti dà sí méjì, ẹ tún mú, ẹ tún dà sí another half. So by the time tí bá ṣe tán, a máa ní 4 sections nínú one section tá gé yẹn. Máa tó yẹn tẹ́ bá tí ń wọ̀n sí. Ẹ̀yẹn ṣáà máa wọ̀n. So nínú 4 sections yẹn, máa mú the first one àti glue. Ẹ fi glue síbi iwájú yẹn so that ó máa dán mọ́rán. Ó máa wà very very neat. Bí mo ṣe ń ṣe, ó máa wà neat. Kò pọn dandan kó neat jù. The lines don't have to be straight, but presentable. Okay, this is a Yoruba la máa sọ Yoruba. So first section here, ẹ wá mú rubber band. Ẹ fi mú basically. So máa dàbí koroba àbí bí n bẹ́ẹ̀ ń gbá. Oh damn it. So ẹ continue. Ẹ tún dá yẹn náà sí méjì. Ẹ máa yá dáadáa so that kò ní sí any tangle. Bá ṣe ní first section yẹn, tún máa mú glue yín. Ẹ máa fi ṣe bí iwájú àti bí sides yẹn so that ó máa neat. Ó dẹ̀ máa dán dáadáa. Ó dẹ̀ máa last. Same thing, ẹ máa roll ẹ̀, ẹ máa fi sínú rubber band. Kò need kò tight jù so that orí ò ní máa fọ́ yín. Kọ́kàn wà alright. Just alright. Exactly. Same thing lè máa ṣe níbi apá ẹ̀yìn yẹn náà. Ibi àbá méjì tá ti gé yẹn, ẹ máa mú, ẹ máa yá. Ẹ dẹ̀ máa ṣe got to be glue. Ẹ máa fi glue ẹ̀ dáadáa. And then rubber band so that kò ní yọ. Hairstyle yìí ẹ lè lò fún 1 week or 1.5 or 2 weeks. Tó dẹ̀ máa wà alright gan, kò tiẹ̀ ní yọ rárá. Mo kàn roll àwọn sections yẹn. So tẹ́ bá ti ṣe tán, ẹ máa mú one side, ẹ máa fi cross the other side, and then ẹ máa lo rubber band so that ó máa tight dáadáa. No, kò gbọ́dọ̀ dandan kó tight dáadáa. Just alright, enough hold for a week. Ṣé ti rí mo ṣe ṣe báyìí? So kò last part ẹ̀yìn yẹn tí mi tí fi rubber band sí. Màá tó fi rubber band sí. But before then, ẹ máa glue ẹ̀ so that ó máa lẹ̀ dáadáa. Ẹ má bínú, ẹ pẹ̀lẹ́. Yeah. Tẹ́ bá ti ṣe tán, ẹ mú side cross. What am I saying? Ṣé máa mú ti iwájú yẹn náà, ẹ máa fà lọ sẹ́yìn. So ó máa form criss-cross shape. Exactly. Just like that. Ẹ dẹ̀ máa rubber band there.
So by the time tẹ́ bá ṣe tán pẹ̀lú 4 sections yìí, ẹ máa ní section méjì tó ń yọ jáde. Exactly. Ó ti wá right báyẹn. So tí mo ṣe síbí báyìí, màá ṣe ní the other side. Exactly. Ṣé ti rí bó ṣe ń fine lọ? Woo! Come on. Wọ́n ló dùn tó yìí. Come on. Wow. So ìtọ́ wà láàrin yẹn la máa ṣiṣẹ́ lé lórí ń sìn. Ẹ máa mú ìtọ́ wà láàrin yẹn, ẹ máa yá dáadáa so that kò ní sí any tangle. Tẹ́ bá ti yá, ẹ máa gé sí méjì. Kò gbọdọ̀ náà kí lines yẹn straight because apparently you are not a ghost. You can't really see your head. Ẹ kàn máa ṣe bó ṣe bọ́ sí yín lọ́wọ́. Ẹ máa mú section kan, ẹ máa yá dáadáa. A máa fi edge control, got to be glue, síbi àwọn edges yẹn. A dẹ̀ máa bá lọ sẹ́yìn bí all back, but kò ní dẹ́yìn tán pátápátá. Ibi àárín yẹn náà ló máa dé, ibi tá ti gé sílẹ̀. Apá tí ń ro mí o, ẹ má bínú. Òbí wíwì mi ṣe neat. Chai, so neat. Come on. Ìta ṣe síbẹ̀ yẹn, a dẹ̀ máa ṣe síbi section kejì yẹn. Ṣé ti rí ń sìn? Thumbs up. Come on. Mo ti ń dùn lọ nìyẹn o. So máa mú abá tẹ̀yìn, a dẹ̀ máa yà mọ́ tiwájú yẹn. A wá mú gbogbo ẹ̀ ṣá kó lẹ̀ mọ́ra wọn. Then a máa lo got to be síbi ẹ̀yìn yẹn so that kò ní so máa wà slick. A dẹ̀ máa mú rubber band ńlá, a máa fi mú gbogbo ẹ̀ mọ́lẹ̀ so máa jọ ṣùkú. Ṣé mo ṣùkú? So ẹ wá mú ponytail ní or any other hair you want to use. Ẹ fi mọ ibi àárín yẹn, ẹ máa fi comb yẹn, ẹ máa fi hold it together ṣá. Àti elastic tó ń fi síbẹ̀, drawstring, ẹ máa fi mú mọ́ra wọn. Tẹ́ bá ti ṣe tán, ẹ máa ya ponytail yẹn so that ó máa wà neat and sleek and nice. Tẹ́ bá ti yà tán, ẹ máa mú one side yẹn. Ẹ máa fi roll gbogbo ibi edges yẹn so that ní máa rí rough edges. Gbogbo ẹ máa wà neat and presentable and nice. Tẹ́ bá ti roll ẹ̀ tán o, ẹ tún máa tún yà so that ó máa nice dáadáa. Ó máa nice gan. Ọmọ ti transform o. Mo rí bí yíyan. Mo rí bí custard. Ẹ wo highlight mi bóyá ń pop. Popping. Come on. Give them. Wow. Mo tún ṣe effect ní ṣá. Come on. Ó dàbọ̀. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ṣàánú ajé o. Ẹ subscribe o, ẹ ṣé o. Ó dàbọ̀.